tó ń pe bàbá Ìjẹ̀ṣà ní àfẹ̀bíṣolóore pé bàbá Ìjẹ̀ṣà àti lọ́ọ̀yà ẹ̀ wọ́n fẹ́ sùn òun sí court. Anyway, ọlá nǹkan tí Yomi Fabiyi jẹ tí wọn ò ṣe tí ì rí èèyàn tó máa sùn ẹ̀ sí court lórí kéèsì bàbá Ìjẹ̀ṣà òun ni pé federal government ti arrest engineer Bọ́lárìnwá. Ká ní federal government ò arrest engineer Bọ́lárìnwá ni engineer Bọ́lárìnwá fúnra lára ẹ̀ ti máa sùn Yomi Fabiyi. Fún ẹ̀yin Nigerians tẹ́ ẹ̀ mọ ìdí tí bàbá Ìjẹ̀ṣà ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí àbí tí lọ́ọ̀yà bàbá Ìjẹ̀ṣà ṣe lè gbé ìgbésẹ̀ yìí, ẹ̀wọ̀n tí bàbá Ìjẹ̀ṣà lọ kò ṣẹ̀yìn Yomi Fabiyi. Action Yomi Fabiyi pẹ̀lú nǹkan tí wọ́n fi rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tó bá ti ń follow mi nígbà tá à ń fa kéèsì bàbá Ìjẹ̀ṣà lórí social media because I'm one of supporter fún bàbá Ìjẹ̀ṣà tí Yomi Fabiyi náà dẹ̀ wà lára wa. There's one woman náà tó ń pè ní ọmọ àlùbáríkà ńgbà yẹn náà woman yẹn wà mo rò pé màá tí woman yẹn gan jà lórí ọ̀rọ̀ yẹn ńgbà yẹn because the woman she was accused me pé kí ni reason tí mo ṣe post irú kan báyìí pé ṣé mi mọ̀ pé àwọn opponent máa lo kíní yẹn against àwa tá à ń fight fún bàbá Ìjẹ̀ṣà ni pé kò yẹ kí n post nǹkan tí mo post lórí ọ̀rọ̀ Yomi Fabiyi nígbà yẹn kí ló fa nǹkan tí mo post yẹn. Mo lérò pé engineer Bọ́lárìnwá ó pè mí sórí conference call ó pe Yomi Fabiyi tí Yomi Fabiyi bá wo fídíò yìí kó máa gbọ́dọ̀ kó rántí kó lè máa mọ àwọn tó jọ wà lórí conference call ní ọjọ́ tí engineer Bọ́lárìnwá tí wọ́n pè mí. Engineer Bọ́lárìnwá pè mí ó pe wàsó sórí conference call yẹn ó pe Yomi Fabiyi ó pe bàbá Fálànà sórí conference call yẹn nígbà tá à ń discuss lórí pé báwo náà ṣe fẹ́ release bàbá Ìjẹ̀ṣà on bail nígbà yẹn lọ́hùn. So bàbá Fálànà yẹn wá ń fún wa ní garanti pé kọ́ máa wọ́rí pé kò nídìí ká ṣe any protest. Ìgbà yẹn Yomi Fabiyi ti ń plan láti ṣe protest pé wọn ò tètè release bàbá Ìjẹ̀ṣà on bail ní pàǹtí. Bàbá yẹn dẹ̀ sọ fún I think Yomi Fabiyi fix protest yẹn sí on Thursday morning ńgbà yẹn àbí mi ìrántí ọjọ́ tó fix protest yẹn mọ́. So nígbà tí wọ́n ń bá wa sọ̀rọ̀ yẹn pé kò ní ká ṣe any protest o pé wọ́n máa release bàbá Ìjẹ̀ṣà on bail. Okay. So after the conference call tí bàbá Fálànà tí wọ́n bá wa sọ̀rọ̀ àti engineer Bọ́lárìnwá àti wàsó àti Yomi Fabiyi tán bá wa sọ̀rọ̀ Yomi Fabiyi náà dẹ̀ àṣọ wọn ní ọjọ́ yẹn pé okay òun ò ní ṣe any protest pé sísẹ sọ pé wọ́n máa release bàbá Ìjẹ̀ṣà. The next thing kan tó máa di àárọ̀ Thursday bóyá Thursday náà Wednesday mi ìrántí mọ́ mo kàn wà nílé lọ́jọ́ yẹn bí èèyàn kan ṣe ṣí ẹ̀mí pẹ̀lú post kan nìyẹn ni ó kàn jẹ́ post tó yẹ pé Yomi Fabiyi ó ń protest ní pàǹtí fún bàbá Ìjẹ̀ṣà. Láàárọ̀ ọjọ́ yẹn ọjọ́ tó shoot fún protest yẹn èmi fúnra mi lọ sórí Instagram Yomi Fabiyi mo send message sí pé Yomi Fabiyi ẹ rántí o wọ́n ní kẹ́ má ṣe any protest fún bàbá Ìjẹ̀ṣà o. Kò reply message yẹn kò reply ó go ahead ó lọ ṣe protest yẹn. I'm disappointed. Engineer Bọ́lárìnwá was disappointed as well. Even the lawyer the radical lawyer tí ó fẹ́ fight fún bàbá Ìjẹ̀ṣà nígbà yẹn rà pé lọ́ọ̀yà yẹn wọ́n ló ti kú gan báyìí tó fẹ́ fight fún bàbá Ìjẹ̀ṣà nígbà lọ́ọ̀yà yẹn láti bá Yomi Fabiyi jà pé why tó ṣe protest. Everybody was angry pé kí ló yẹ tó ṣe protest. Mo wá release video nígbà yẹn mo wá sọ̀rọ̀ sí Yomi Fabiyi pé ṣé bàbá Ìjẹ̀ṣà ló ń jà fún ni àbó òun fi bàbá Ìjẹ̀ṣà tọ́jà. Torí now òun jà fún bàbá Ìjẹ̀ṣà ó jẹ́ avert movie mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣé movie lòun avert ni àbí bàbá Ìjẹ̀ṣà ló ń jà fún because as at that time ẹ̀yin èèyàn lè má mọ̀ Yomi Fabiyi ó fi bàbá Ìjẹ̀ṣà ta ọjà ni ó fi bàbá Ìjẹ̀ṣà ta fíìmù ẹ̀ ni. So ó dẹ̀ wà bàbá Ìjẹ̀ṣà wà aware bàbá Ìjẹ̀ṣà mọ̀ pé kíní yẹn ṣẹlẹ̀ lóòótọ́ pé Yomi Fabiyi fòun tọ́jà ni pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yẹn because he was conscious behind the screen pé àwọn nǹkan tó ń ṣe ìwọ̀n kì í ṣe nǹkan báyìí calm down ṣe sùúrù. Ẹ má gbàgbé pé during that time wọ́n ban one of his film tó ń jẹ́ kí fíìmù yẹn jáde bí yóò pè ní ọkọ̀ olórí Ìyábọ̀ àbí kíní kan mi ìṣòro torúkọ tó pe title movie yẹn wọ́n ban movie yẹn pé movie yẹn ò gbọdọ̀ jáde. Fíìmù mẹ́ta ló ń avert papọ̀ ló ń polówó papọ̀ nígbà tó ń jà fún bàbá Ìjẹ̀ṣà. So tó bá ti lè trigger gbogbo ọ̀rọ̀ yẹn the next thing á gbé avert fíìmù tiẹ̀ á post tiẹ̀ kò sẹ́ni tó lè ṣe. Immediately tó ta fíìmù yẹn tán táwọn fíìmù ẹ̀ jáde ẹ bèèrè lọ́pàá ẹ̀mí èlò lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà ní prison. Ẹ̀yìn mélòó ló lè sọ pé òun fúnra mú owó lápò ara òun lọ fún bàbá Ìjẹ̀ṣà lówó ní prison. Tó bá tiẹ̀ jọ ẹ̀ kan
èmi tí mo sọ ẹ̀ mo ṣá send owó sí bàbá Ìjẹ̀ṣà nígbà tó wà ní prison. I sent him money. Bó lè pẹ́ ọ́fìtì náà lágbà tó ti dé láti prison yẹn, ọ́fìtì náà bàbá Ìjẹ̀ṣà ò tí ì bá mi sọ kó pé mí. Àdè máa ń sọ̀rọ̀ nígbà tó wà ní prison tí náà kó pé mí. Such is life, but ìyẹn ò tiẹ̀ wá kàn mí yẹn kọ́ mò ń sọ. But fáwọn èèyàn tán sọ pé àfibíṣólóye ni bàbá Ìjẹ̀ṣà pé ó ṣe pẹ̀lú gbogbo nǹkan tí Yomi Fabiyi ṣe fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó ṣe behind the screen, ẹ má blame bàbá Ìjẹ̀ṣà o tó bá lóun fẹ́ sùn Yomi Fabiyi fi ta ọjà ní. Ariwo protest tó ṣe yẹn pẹ̀lú kan tó fi rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Kálí Yomi Fabiyi yóò ṣe protest yẹn ni àwọn àgbàlagbà ti fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn behind the screen tó fẹ́ paná ọ̀rọ̀ yẹn, because even as at that time bàbá Ìjìnà Bọ́lárìn wá ti ń bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ pé kí bàbá Ọbásanjọ́ bá wọn dá sí ọ̀rọ̀ yìí bí báwọn ṣe fẹ́ settle ọ̀rọ̀ yìí behind the screen tí gbogbo yẹn ò ní di. Ìjìnà Bọ́lárìn wá ti make process gbogbo àwọn ọgbà yẹn lásìkò pé bàbá Ọbásanjọ́ kọ́ bá wọn dá sí kọ́ lè yanjú ọ̀rọ̀ yẹn behind the screen, but Yomi Fabiyi ṣàgbé lórí bó ṣe ń pariwo lórí social media yẹn bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó súnmọ́ bàbá Ìjẹ̀ṣà ń pè pé aláyé wọn ń ṣe nǹkan yìí báyìí, calm down. Even bàbá Ìjẹ̀ṣà fúnra lára ẹ̀ ó ń bá Yomi Fabiyi sọ pé no, calm down, kíní yìí àwọn èèyàn ti ń dá tí wọ́n ti ń ṣe báyìí fún wọ́n ṣe báyìí fún but Yomi Fabiyi yóò gbà wọ́n Yorùbá dẹ̀ sọ pé wọn kì í má dé yẹn lẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ kò sí bó ṣe lè dá tó o lè mọ nǹkan tó jẹ́ ọgbẹ́ inú ẹni tó níṣòro. Ẹni tó ṣòro níṣòro sọ fún ẹ pé kó calm down, ìwọ gbé ọ̀rọ̀ yẹn lórí. Ariwo tó pa protest tó ṣe yẹn pẹ̀lú kan tó fi rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n ó dẹ̀ jẹ́ kan tó ń dùn bàbá Ìjẹ̀ṣà lẹ́ni tó bá ṣe protest ni bàbá Ìjẹ̀ṣà ò ní lẹ́wọ̀n. Òun gbà mí, òun fi mí ta ọjà, who does that? Tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe òun fi mí ta ọjà ni ó wá ní ẹ bàbá Ìjẹ̀ṣà jáde kò appreciate, ó ṣe máa appreciate ẹ nígbà tó mọ̀ pé òun fohùn tọjà ni, ṣó gọ̀ ni. Ilẹ̀kùn stọọbì ṣí sílẹ̀, ọlá odò ló mú, ọlá àbàtà ló gbódò ṣàn, ọlá ayé náà ló mú mi ṣàn. Ẹ bá bọ̀ wá sí stọọbì, ẹ wá lẹ́kọ̀ọ́ tẹ́ bá fẹ́, gbogbo lówó ní Lady K African store, gbogbo lówó òwò ní stọọbì. Bẹ́ẹ̀ fẹ́ ra gbogbo power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kẹ́ pa kúrú mọ́, kẹ́ jákì ó wà available. Ògùn diabetes ó ti fẹ́ tán, I have just 2 sachets left. Ẹni bá kọ́kọ́ for it ni. Ògùn jẹ̀díjẹ̀dí ìyẹn wà dáadáa. Ṣẹ́rí ogun máa ń pa wáyà jẹ́bi dán. Dádì ti dàgbà ní òjẹ́ kọ́ lè dómi dáadáa mọ́ wa láì kó ṣẹlẹ̀. Ìwọ jẹ́ kí dádì lo ṣíbí kan kó wá wo bí dádì ṣe máa dó ẹ. Wàláì ò ní wò ta. Kọ́ máa dó kí boys àti girls máa dó àwọn lójú ẹ òtẹ̀ ní wo bẹ̀ because dádì máa satisfy ẹ̀ dáadáa nílé. So gbẹ̀yìn mọ́ bìbí náà ẹjọ́ ìgbádùn ara yín, orí tẹ fi ṣèwé ló ṣì wà bẹ́ẹ̀ o. Ẹ̀yin àti dádì ẹ lọ́ra yín gbóbi ilẹ̀ Gálílì, ẹ dóra yín títí tí Jésù máa fi sọ wípé àsìkò tó kẹ máa bọ̀ wá nìyẹn, gbádùn ara yín. Agúnmu tẹ máa lò tára ò bá ṣe mọ́ ó wà bíbá. Lẹ́yìn yẹn ẹ fẹ́ ra gbogbo oúnjẹ ilẹ̀ wa, ẹ fẹ́ ra ẹja, ẹni tó bá fẹ́ ra ẹja Titus tútù ó wà Lady K African store. Ẹ fẹ́ ra mo fẹ́ kẹ́ gbọ́ngàn tí mo sọ mo fi gbogbo agbára sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ ra ẹja coca fish ó wà, ẹ fẹ́ ra ẹran ògúnfe ó wà, ẹ fẹ́ ra ẹran màálù ó wà ní Lady K African store. Ẹ fẹ́ ra àwọn chicken turkey full carton, turkey chicken àwọn full chicken gbogbo ẹ̀ ló wà ní Lady K African store. Gbogbo lówó store ni. Ẹ wá fẹ́ ra àwọn jewelry so that àwọn èèyàn lè bá mọ̀ pé yes mo ta jewelry ni mo ṣe kó àwọn eléyìí fi ṣe sample sí bíbá. Jewelry store wa ẹgbẹ́ bíbá ló wà, ẹgbẹ́ bí tí mo náwó sí inú ibẹ̀ ní store jewelries wà àtàwọn wig ibẹ̀ lòun wà tiẹ̀, but káwọn èèyàn lè máa rí sample òun mo ṣe káwọn eléyìí sí ibi by for showcase so that ẹ lè máa rí wọn. Tó bá jẹ́ àwọn kan tẹ́ fẹ́ fi ṣe irun náà lẹ bá fẹ́ gbogbo ẹ̀ ló wà ní Lady K African store. Tó bá jẹ́ àwọn body cream ọṣẹ wẹ̀ tẹ́ máa fi maintain skin yín kí skin yín máa glow kó wà padà dá ó wà ní Lady K African store. Bẹ́ẹ̀ fẹ́ romi bẹ́ẹ̀ fẹ́ rorógbó, ẹ fẹ́ ra tayẹ, ẹ fẹ́ ra oyin original, mi ò ta oyin fake o, mi ò ta oyin Canada o, mi ò dẹ̀ ta oyin sugar, mi ò ta oyin rèké, oyin gidi ni mo ta. Ẹ̀yin tẹ́ bá gbọ́ oyin gidi ẹ wá confirm oyin tí Lady K ń tà wò. Dẹ̀ gbogbo àwọn ìlú bọ́ mi náà kò sí kẹ́míkà bẹ́ẹ̀, mi ò preserve àwọn oúnjẹ tí mò ń tà because kò dilẹ̀, mi ò fi ojú kòkòrò lóòdù ẹ̀ tó bá wá pẹ́ lórí igbá téyàn ti tètè ta tó bá máa bàjẹ́ tẹ́ bá máa preserve ẹ̀. Natural food òun lè bá yà lọ́dọ̀ Lady K. Èlùbọ́ mi ò dẹ̀ ṣe miss
gbogbo àwọn father rice mi no chemical, ẹ̀wà mi no chemical, wípé kí kòkòrò má bá wa nú ẹnu òun, ata gbígbẹ ni mo fi preserve ẹ̀wà mi kí kòkòrò má bá wa nú ẹ̀kú dẹ̀ ní kòkòrò. Sẹ́ni kọ́jú tẹ́ bá wà ẹ pè mí, edé, ẹja gbígbẹ, kí ló ti pè, stockfish ó ti dé. Ẹ̀yin tẹ́ bá ní di Cameroon pepper tó máa ta burúkú yẹn, ó ti wà báyìí Cameroon pepper. Tẹ́ bá gbọ́ iná yẹyẹyẹ ni ẹ kọ̀ ra títí báyìí fi sórí àwọn ẹ wo ẹ máa wá omi kiri ní Cameroon pepper. Àwọn tó mọ̀ pé yes is one of the best ata tó ta dáadáa, ó wà ní Lady K African store. Ata gúgú náà tó dẹ̀ jẹ́ ata ìjọsìn, ata gígún, ó wà bí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kúlíkúlí aláta, so many things tí mi ò lè kà tán, títí dórí kọ̀ọ̀kan bílẹ̀ kọ̀ọ̀kan ní net, gbogbo ẹ̀ ló wà Lady K African store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items ṣe ilé ayé yìí kò ṣe dúró wò, kò ṣe dúró wò, ẹ dira ayé, ó ṣẹyọ, ó rí téèyàn rò, ṣùgbọ́n wàá máa dọwọ́ sí ẹ, wàá máa wá ṣubú ẹ, wàá máa ṣiṣẹ́ ibi sí ẹ. Ilé ayé láti bá dẹ́dà ṣe dá wa nìyẹn, ohun tó dá pẹ̀lú wa nínú ayé tìbìtì rere. So ẹ̀yin mọ́mí, ẹ̀yin dádì, ẹ̀yin tẹ́ bá ní àwọn spiritual items tẹ́ lè fi ṣe kíni, tẹ́ lè fi dira kípa ayé má káyé, kọ́nà yín ṣí kọ́nà yín là, kí business yín kó máa boost, kẹ́ máa ráàánú gbà lórí iṣẹ́ yín níwọ̀nba ìgbà tí wàá yín bá ti ṣe kíni tó bá ti gbọ́, níwọ̀nba ìgbà tí ẹ bá ti ṣiṣẹ́ ibi, níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti bà tèèyàn jẹ́, ayé ò lè bá titi yín jẹ́, ẹ gbàgbé òṣì. Báìbù gan sọ ó ní wá tí wà gidigidi káà kó lè ṣubú, ó ní ṣùgbọ́n wọn Olúwa ràn wá lọ́wọ́, ó ní wá kọlù wá lọ́nà kan wá ṣubú lọ́nà méje. Yes, confirm gidi, confirm gidi. Alágbára ni ayé kò lè dánwò, gbàgbé òṣì, wá dún ẹ wò, wá dún ẹ wò, wàá mọ̀ pé yes wọ́n ṣe, ṣùgbọ́n wàá ṣe kíni, wàá fi ṣe bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ló máa fi ṣu. That is life. So èèyàn kan kò yẹ kó tá lọ́fà kó bà lórí rán, wàá mọ̀ iṣẹ́ táwọn kan fẹ́ kó ṣe ni kò ní ṣe, ṣùgbọ́n wàá mọ̀ pé yes wọ́n ṣiṣẹ́ bí ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, wọ́n ìjọba nílò àwọn spiritual items ẹ̀rọ bọ̀ wá sí Lady K African store. Mo láwọn perf lóríṣiríṣi, àwọn aṣọ wà lóríṣiríṣi, àwọn ready to wear tó gbásìkì tó mú yes. Ẹ̀fẹ́ lọ́jọ́ báwọn òyìnbó ṣe wọlé wá ra àwọn aṣọ sọ́mà ni àwọn òyìnbó láìkí native tẹ̀gọ́ ní ẹ̀ ẹ̀yin náà bá gọra yín ẹ wá lọ native, èyí tá lọ ṣòkòtò ti tó, tí ó bá ṣe pé mi ò gbó ni kò yẹ kí n máa wọ àdìpọ̀ aṣọ 3 mẹ́rin mọ́sìn, but mi ò gbó, kí Lédùmarè ṣàánú mi. Àsìkò tó ń rù bá rọ̀ gan, pàápàá gan tátẹ́gùn bá fẹ́ gan jù, mo máa bọ́ lára, wúlò jẹ́ kébì gan ti máa wọ àwọn native ṣáá kí n bá kákọ̀ pọ̀ mọ́. So gba ẹ̀yin tí ẹ wá ní nation body ti tèmi, ẹ wá lọ native fi work summer. Ẹ̀yin tẹ́ fẹ́ wọ́n style tó wù yín fún ara yín, tí ẹ fẹ́ kẹ́nìbọ̀dì bá yín gbẹ́ style yín, ẹ pè mí náà, aṣọ wà bí tẹ́ bá fi wọ́n fine style, bó jáde rẹ̀ lẹ́fẹ́, bó jẹ́ àǹkárá, gbogbo is available, gbogbo lówó. Ẹja gbígbẹ wà gbogbo nǹkan ó wà ní Lady K African store. Àwọn toothbrush add one, àwọn brush tó le dáadáa ó wà bíbà, so many things tí mi ò lè polówó tán, títí lórí tapioca, ògì, custard, sardine ó wà ní Lady K African store, gbogbo ẹni mo ní bíbà. So ẹ pè mí kẹ́ wá ra ohun tí mo ta, ojú òní tí mi ní wáyé tí ẹ ṣe gan, mo dúpẹ́ o. A tún máa fi ayàtọ̀ láfíà, mi ò lè fọ́dà mọ̀ pẹ̀lú program yẹn mọ́ ju wípé ọmọ Yorùbá ẹ wake up, ẹ jí, ẹ má sùn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ election lọ́rọ̀ wa kọ́ Nàìjíríà, solution wọ́n ṣe máa protect àwọn èèyàn wa, òun ló kàn. Bóyá this program mi wàá tún wá ṣò wá ní another one tí mo tún fẹ́ gbé wá. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like ètò mi, kẹ́ dẹ̀ comment, ojú òní tí tó bá yọ super sticker ẹ fún mi, ẹ ṣé.